kí ni orísun ẹ̀sìn, níbo lẹ̀sìn ti wá. Kí n tún jáde òótọ́ yìí sí yín, ẹ̀yin tí ẹ̀ ń ṣẹ̀sìn, Ọlọ́run kọ́ ló dẹ́sìn lẹ̀. Ó tó mú òkúta kó tó níwàá sọ mí lókúta, farabalẹ̀ o. Ẹ̀sìn tó wà ń di ẹ̀ yìí lọ wá díẹ̀ sọ́lọ́run ló dá a lẹ̀. Jésù Kristi ò mú ẹ̀sìn wá. Ẹ̀sìn gbàgbọ́ kì í ṣẹ̀sìn ọ̀run. Tí wọ́n bá fẹ́ purọ́ fún yín ni wọ́n sọ fún yín wípé Ọlọ́run ló dá òòṣà lẹ̀. Ọlọ́run ò dó òòṣà lẹ̀. Gbogbo àwọn wòlíì májẹ̀mú láéláé ni wọ́n kọjú oró sóròṣà. Mo ti ka ọ̀rọ̀ wọn fún yín o. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àpọ́stélì Jésù ni wọ́n wàásù káwọn èèyàn fòòṣà lẹ̀. Abraham ni a pè ní bàbá ìgbàgbọ́, kì í ṣe ẹlẹ́sìn. Kò bá wọn ṣẹ̀sìn Júù, kò bá wọn ṣẹ̀sìn ìgbàgbọ́, kò bá wọn ṣẹ̀sìn mùsùlùmí, kò sí ní tọ́jọ́. Bóyá ká sọ̀tún ẹ̀sìn fún yín. Ẹ̀sìn ní akitiyan téèyàn ń ṣe láti tu Ọlọ́run lójú tàbí láti tu àwọn kan tí wọ́n ń pè ní Ọlọ́run lójú. Ntí èèyàn wá ní mú kéèyàn wọnú ẹ̀sìn. Àwọn kan fẹ́ rí ààbò, wọ́n fẹ́ borí ọ̀tá wọn. Sẹ́ni kéèyàn sọ pé Ọlọ́run ò sí. Ẹ̀sìn náà ni. Ìtumọ̀ ni pé gbogbo èèyàn ló ń ṣẹ̀sìn. Gbogbo àwọn Noah, Isaki, Jacobu, àwọn yẹn bọ́ Ọlọ́run rí, Enoch wọ́n bá Ọlọ́run rìn ní. Torí tí Ọlọ́run fẹ́ láàrin èèyàn àtòun ní ìbáṣepọ̀, kì í ṣe ẹ̀sìn.